10, 20, 30, 40. Are we good to go? 41, 42. Fireworks, are you ready? 43, 44, 45, 46, 47, 48, 49. Accordance of Rio Basilio, 5-0! Ejeka koko dupe lo lo wala bi oji bala basoanda. Ope lo eka koko du. First and foremost. Eje ka gogo dupe lowo lowo bala bi oji wa for the gifts of life toribo ise mi ti gogo wa lo lowo yi olowo ba loni ka sun lale ka ji lo wuro awon lowo ba lo ti wa. Ka jade lowuro ka wole lale ni rorun awon lowo ba lo ti wa laye mi ka gogo dupe fo lohun alabi for the gifts of life eja dupe inshallah won ba lori every one of us gogo agbatagbata ka bere bayi. Ibi ọpẹ wa ma ti bẹrẹ re. Lásàlẹ̀ tí mọ̀pọ̀sí wa pẹ̀lú pọ̀pọ̀sí wa tọ́jọ́ láṣepọ̀ alábí. Tó di pé a dúró sínú ìyá. Ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì. Ọ̀sẹ̀ mẹ́ta jíbọ́lá ó tún di mẹ́rin alábí. Ìyẹn lóṣù kan. Oṣù kan, oṣù kejì, oṣù kẹta, ìkẹrin, ìkarùn. Ọwọ́ ti ń yọ, ẹsẹ̀ ti ń yọ, ojú ti ń yọ, etí ti ń dúró. Oṣù kẹfà, keje, kẹjọ. Ọmọ ti ń yí, ó ti ń gbẹnu sáti jáde wáyé. Oṣù kẹsàn-án ló bá di pé. Ẹja ooo mama ọmọ wo ṣe é bọ yìí ti ń lọ́ra ooo ẹja gbé lọ sásì bí tù pàṣọ. Tó bá di pé
Àwọn dọ́ọ̀kì tà jí bá o. Wọ́n yọjú sí màmá òun pàtó. Wọ́n wá máa sọ pé ẹ push ẹ rọjú ẹ push ẹ rọjú. Ó kù díẹ̀ bá a sí o ti fẹ́ jáde tán. Ẹ push one more time. Ẹ tì í. Ó ti gbórí jáde. Ẹ tì í. Bó bá jẹ́ ìké ní ìfàsájú wá. Wọ́n ló ti ń mẹ́sẹ̀ wá ó làbága yà láàbíà. Ẹ push. Tọ́lọ́mbá máa bá wa ṣe. Ọmọ jáde. A sunkún jáde làbága bá a sí ojú wá rá. A máa gbóhùn yá. A máa gbóhùn ọmọ làbága ní ìrọ̀ ọ̀sẹ̀. Ń lé làbága pàṣọ. Ohun gbogbo òṣèyàn lọ́wọ́n bá ọmọ jáde tán agbóhùn ìyá agbóhùn ọmọ agbèfọ́ omi ò dànù ìyẹn la fi lè dúpẹ́ tiwa ọpẹ́ ìrọ̀rùn la kúkú ń dún ọpẹ́ ìdùnnú ó làbága yà làbí la ń dùn tó bá rí i pé wọ́n bímọ tán ó làbága bá a sí wọn ni wọ́n fọ́mọ lórúkọ lọ́jọ́ kẹjọ. Wọ́n ń ṣẹ̀kọ́ ọmọ pàṣẹ wọn pa súná. Ìdùnnú ni. A ò fa abẹ́gbẹ́ bí ìyá okunlé làbága làbí kan tó gbé wá jáde. A ò fa bẹ́ẹ̀ gbígbẹ́ bí ìyá okunlé làbága làbí kan tó gbé wá bọ́tà jíwá. Ìrọ̀rùn la bọ́tà làbága nínú ọmọ òsínmi. Alábí náà ṣe ọ́ lọ. Ọmọ ti dá yé tán. Wọ́n ti ṣèjọ́ mẹ́jọ jí wọ́n lábàzó. Wọ́n ti fọ́ wọn lórúkọ Alábí. Ọmọ ti wá bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀mí. Ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì ọ̀sẹ̀ mẹ́ta ọ̀sẹ̀ mẹ́rin jíbọ́. Ọmọ ti ń lajú òjíbọ́ lásáyè. Ìyẹn lóṣù kan oṣù méjì mẹ́ta mẹ́rin márùn-ún mẹ́fà. Odidi pọ́ńkúrò méje mẹ́jọ mẹ́sàn-án mẹ́wàá òjíbọ́. A ti máa dìde a ti máa rá a ti máa rìn Alábí. Oṣù kejìlá tó bá jẹ́ ní tí àwọn òbí ẹ̀ lówó láwọn òjíwọ́ra ẹgbẹ́ òun bá wa sí ọ̀sẹ̀ wọ́n á ṣe birthday fún ọdún kan làbága bá a so. Díẹ̀ lọ́mọdé ń dàgbà tó bá dàgbà lé á tó dàgbà bó di dọ́là bá sọ á. Àlẹ́ ni tó bá jẹ́ pé àwọn òbí ẹ̀ wọ́n lówó lọ. Lẹ́kẹ́ ní ìrọ̀dà amọ́là bẹ fẹ́. Ó yẹ látọjọ́ ìbí ọdún kan jí bá. Ó dọmọ ọdún méjì mẹ́ta mẹ́rin pàṣẹ. Àní tó bá já wọn tó bí ẹ̀ lówó lọ́wọ́. Wọ́n ti mú lọ léwu. Èyí tí wọ́n ń pè ní kí ń dá gátí.
ìyẹn la wá tá a wá láti sọ́bọ̀m tá a wá láti mújí báso àjíbọ́yà là ń pè ní jẹ́lẹ̀ sinmi lábáàkà àjíbọ́yà o nọ́pọ̀ orúkọ yẹn lábáàkà lọ́dọ̀ tí wàá ní mújí jíwára ọmọ ọdún méjì mẹ́ta mẹ́rin kúnlẹ̀ jẹ́lẹ̀ sinmi lábáàkà àrùn jẹ́ kì í dàgẹ́ àti lábáàkà o làwọn alákọ̀wé o pé tí wọ́n. Opa ọmọdún mẹ́fà lábáàkà jíba wọ́n ní kó wọ primary school ogun yẹn láti bẹ̀lá ó ti ń pọ́n díẹ̀díẹ̀ bá wá sí a tó bá kàwé primary school tán jíwá wọ́n ní kó wọ secondary bá wá sí a tó bá tún jẹ́ ọmọ tó jẹ́ bàbá tọ́kọ́ láti lé o làbáàkà bá wá sí o tó kẹ́kọ̀ọ́ sí òye ọmọ kámọ sí òye ọmọ burúkú a kàwé dáadáa jíwá a tún jáde secondary school a wá ṣe jam o ìyẹn nígbà ẹ o lẹ́yìn jam bóyá polytechnic àbí university a lọ sí kan nínú méjèèjì lábáàkà lábí ẹgbọn dára tó bá jẹ́ ọmọ ọjọ́ lọ́hùn kẹ́ tó mọ̀ ọ́ tó jẹ́ pé àsìkò tiẹ̀ ìjọba wọn ò strike ìjọba àwọn lecturer tó rẹ́ lómìí tó yẹ kó fọ ọdún mẹ́rin kàwé ọdún mẹ́fà mẹ́jọ mẹ́wàá lẹ́lómìí fi kọ ìwé ọdún mẹ́rin bá sọ wá nítorí strike ọlọ́run bá wa tún nàìjíríà wa tó dáadáa ní ìbá sí òwe ṣe àbẹ̀bẹ̀ o. tó bá ka yunifásitì tán ọlọ́run bá jó ríṣẹ́ tó bá ríṣẹ́ dáadáa làbáàkà yà làbíà á ṣiṣẹ́ lẹ́nu pọ́ ń ṣiṣẹ́ o làbáàkà yà jíbọ́ láti lóbìnrin ẹ fẹ́ sọ̀nà ọ̀jíbọ́yá tó bá dẹ̀ jóbìnrin ẹ lá bí ẹ ṣe ẹ̀jíbọ́yá o àti ní boyfriend lábáàkà ìyá bí fi ẹ sí òwe ṣe ẹ̀kọ́jọ́ máa jáde. tó bá ṣe díẹ̀ wọ́n á fẹ́ ṣe wedding kùnrin wọ́n á fẹ́ ṣe wedding pàṣẹ wọ́n á pẹ̀ bí ọkọ wọ́n á pẹ̀ bí ìyàwó àbí láti ilé obìnrin wọn á pẹ bí ìyàwó wọn á pẹ bí ọkọ papọ alábí òye rẹ wọn á ṣe wedding wọn á sọwọ papọ lábáàkà bí ọkọ pẹlú ìyàwó ìgbésí ilé ayé ó ti bẹrẹ nìyẹn o alábí òye rẹ làgàtà gbọdọ. èmi à ń ṣe 50 ìfihàn wa ìyàn wa sábò ìṣúwáṣó sábò rẹ yìí olùdarí àjàní ní ẹ o lẹ sábúrì àkórè ní sábúrì àjàní tiwa èèyàn bá sí òwe rẹ ó dúró tán ó ṣe ìyàn wa gangan ni ó dúró tán fún wa àjíwá gbogbogbò a ó fowó bá wa ṣeré ó fìfẹ́ bá wa ṣeré ó fàyọ̀ bá wa ṣeré o gbogbogbò a tá a bá pè é sàbúrì bá a ṣe ojúwọlá ló ń dáhùn òun làwọn ṣe 50 fún làbáàkà ló jẹ kẹrin wọn. sàbò ọmọ o èèpẹ́ dàgbà ọmọ o èèpẹ́ dàgbà sàbúrì ẹ̀mí a ṣe púpọ̀ o ọmọ o èèpẹ́ dàgbà wọn ló ṣe 50 wà ṣe 60 ọmọ o èèpẹ́ dàgbà wọn tó ṣe 60 wà ṣe 70 àmì ọmọ o èèpẹ́ dàgbà lápàlà wọn wà ṣe 70 wà tẹ ṣe 80 àmì ọmọ o.
celebrate 90 years la bi we se rorun o to ba ti pe 120 ajibola ta ba gbo po lo atun le ro e ajibola boya ki se ko olaun ni jibola ko dagba ko dogo last one iba wa si owe si boy Baby, I don't like you. I don't like. I show my dupe. I like baga baga. I'm more appreciate. But for now, I'm passing you. I like baga. I love you. I don't like you. I don't like you. I'm gonna kill you. I'm gonna kill you. I'm gonna kill you. So is a body of a Saboy Swazo. Love by God, I tell you. I want your jack or jack on. How many be you are? I want love, I love, I love, I got by. See, I want enjoy. I want to go. I just buy a body, brother, Mister. She not beat us, yeah. SSP, oh, got you. I went go out. I won't care. SSP, sir, she not beat us, yeah, man, you are. Hey, but really, I kiss this time, you. Sammy, Peter. My sister. If you're my dad, you better. Sister, I'm in your banking. And I go back is this time, you pull it out of my car. I love this silly. Six seven eight, go to seven seven seven. Imagine, I want him back, go go. Can I go back, but I'm about to tell you to. Honey, chucky love, okay. But last of all, my Lord. But I know, and I don't need it. So. Seven. Show to my body, you are above boys. Oh, boys, you are. Boy, she did it. You are the mother that got that. Why, boys? Why, does she not mania? SSP, me a coke, I have a show and point. Sabuni, look. Lo jari won o pe ti tiri brother mi ba soji wa o pe ti tiri SSB ise oje eni yogoto ala kalaba ise oje ajiba o emi agun se osina Peter Sokawa ore oga mi my mentor you want the ultimate o je wa na ni alabi awon mejeji won jo wa o ni okunle o sabo bolo jo bi kan ba lo won o ni dupe o ada mori ara won o ni dake bolo jo bi kan o saburi bolo jo bi kan ba lo won o ni dupe o ada mori ara won o ni dake ijo ijo ope Oh,
agbara oja ajo boje bakona lori akojo baba ngojo boya kebo sopala lawa iko ajima bo boko se loy Alagbala baga ya la bi o ko muta gole bazi Agora desa buri ajani o ajani ande mi o wonjo Sabo iswaso Agora desa buri at 50 Oludari omo la ajani ile baba ti beta ya la bi ama ayojo Eyan gole a ke ba je sabo Saburi wa dagba ju bailo Saburi wa dagba ju bailo Sabo a jere o dagba ka ju bailo Sabo a dagba o dagba ka ju bailo Ami gole we se la gata Osu bi mo ni o ma se lenu Osu bi mo ni o ma se lenu Awon ton te lenu Ti won ba tin tonu e fun oni igbanu kon to sonu kon sonu Ah ba go ra won ni janu O do gbo ko si do ka meji ni gbo Wa wi ba se ba se Bawo na se wi se uji lo wi Awon le ja lo so pe ni dododi da ji ara o so go le ju lo mo te fun a mo eh abi ba si ba ni ka ba so wa o me pe ba be ni do mi won tun godo baba mi ni be ri omo de ire ire le pa se da na so lo pe living legend la la bi basuma owo ni o si se ba o ya ko je un lo dan so ke living legend la la bi basuma owo ni o si se ba o ya ko je un lo ojo kere pe bi sun lo po o ya pa star lenwo e wo challenge si wo goju Ama mo dupe ba lahun sati mo re to se o to pe ni dele ileri Ogu kare turaki Turaki bi ku kare lori e eyo niyan Tabari ko me yo wa oji wa ara won te ma mu jade ba sokun le ni turaki nu o be yo seun Eyan kon le ake ba je turaki o O se won jo ese Turake Eyan niyan Le doju SSP dara E ba n doju my brother Yen star mi akonbi o Akonbi mi star Shuna vita o O kawani E pon wa kule we se paso A won la wa wo Ni wa juji bora A won la wa wo La ba e ka kule La di joy E de shua be ẹ kúrò ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ àwọn tẹjọ bẹ̀rẹ̀ nígbà yẹn ìbá sí òwe ṣe ẹyà dúpẹ́ tí alábí akẹ́wà ìjẹ òun ọ̀ka àkànbí ṣínà peter ṣẹṣẹ. Báwa sí òkú lé làwọn àgọ́. Ìbọ́lá máa rí òkú lé làkàtà. Ọlọ́gbẹ́ kúlẹ̀ ẹ̀ṣẹ̀ ooo báwa sí ìlàtọ̀. Turaki Adúmí àbọ̀rò bọ̀ ẹ̀. Àbọ̀ ìbò ṣiṣẹ́ omi tó bá ń jẹ. Àìsàn àìsàn àwọn ọmọ ẹ̀rí wo àwọn aṣáájú àmọ́. Àṣẹ iṣẹ́ àwọn ọdún kọ́lọ̀ ń jẹ ọmọ pọ̀ sí. A
àyàn mọ tí wọn bó ní lókè lótó ẹgbẹ. oníta ẹ máa bò jẹjọ ẹyin rẹ mọ tàn sílẹ tẹná gbàràgbàrà. lápárọpá òun abiri ìfòyà bóyá tó sá ọkọ o. bíyẹ ẹsìn ẹmẹ pa sọgbọn orúkọ ńlá. pàṣẹ ní kẹgbẹ tèrè wá ti yá alábí ní kẹgbẹ ọjà yìí lára yá o. múrí ajá ní á. ọmọláyinde lẹ́dẹ̀jì canada connection canadian citizen kọ́ṣẹ́. jìbọn lára báńkà àbáso àgọ́ ẹ̀dí ẹ̀kíṣà búhúri ajá ní á. ọkọ pé mi zaki iná tu ọmọ ṣe o. ọkọ pé mi zaki iná tu ńlẹ o. èèyàn jí bọ́lá bàṣọ wa. àwọn eléyìí ò jí bọ́lá. wọ́n dedicate gbogbo iṣẹ́ wọn gbogbo ẹ̀mí wọn gbogbo ìhùwàsí wọn gbogbo ìrìn ẹsẹ̀ wọn àlàbù ẹ̀sọ́ làwọn bá. àyíndé adéèmí wà dàgbà dèjì captain kàṣà wà dàgbà àyíndé o. àjàní adéèmí wà dàgbà o. sàbúrì ìyàkúrédé ajibọlá olórin wa dàgbà ó làbáńkà àbáwáṣe. àyíndé àdé o dèjì gbogbo ọjọ́ tí ń bá rí ajibọlá bàṣọ wa. bó mọ̀ pé mo ti yó captain cash. bó mọ̀ pé tí bá ti rí ẹ bàṣọ yí wá. gbogbo pọ́ńtà ti wọlé ilé ẹgbẹ́ kàlàbí ojúmọ́ ọmọ ò ní sàpọ́ǹtì mi rí bóyá tó bá tẹ̀ 0000000 lábí ọ̀rẹ́ mi ò ṣe tẹ̀ ẹ̀jẹ̀ àyíndé captain cash wọ́n òkè. òkè ẹ̀sán ọ̀nà rẹ̀ lẹ́sàn-án ìṣàn tí ń jẹ́ sọ̀rọ̀ ẹ̀rọ ìlàgẹ̀gẹ̀ o. èèyàn tàlí àná ń bá tó wọn ṣe o. ajá ni akórèdé sàbúrì aláṣẹ basilio ceo basilio mi ọmọ ajá ni. ajá ni adé o onugun ikú lè wé ha. wájà èèyàn pẹ́
aja ni saburi o oluwa dare kore de ma re wa jare pe oni gogo ni mo azari wa jare pe ironi keke o baba ogo wa jare pe eyan ti o je bi ala ru loigo Ajani o mo la jani ade dije saburi o se jani o se kore de saburi sabo iswaso la boto ni la ba ka kunle saburi lo jojo bile le mi ri gogo anyi ba happy 50th e ya kunle la ba ka yin yin sabo Lani alani o ni ba je je le saburi mo shami o ami ami ni aso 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 Ajadua mu saburi o, ami ami ni aso. Ajadua mu saburi la la, ami ami ni aso. Ajadua ba kore die ka jania, ami ami ni aso. Ajadua boko se kina to ape mi, ami ami ni aso. Ajadua mu baba beta, yamba si ake baje, ami ami ni aso. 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 Awon ta ja sarami. Sarami lai mi. Toni kan ma so fun mi. Won le ti wa so fun mi. Won wa ni ma so fun e. Bawo la won so fun mi. Bawo la won wa se ke o. Aso ni aso. Awon se ke sabosi. Awon ta ja sarami. Sarami lai Toni kan ma so fun mi. Won le ti wa so fun mi. Won wa ni ma so fun e. Bawo la won so fun mi. Bawo la won wa se ke o. La se ni aso la won so. Dani ba jo gbe mu. Oluwa o. Ton ba fi po toko ja ji o fa. Dani ba mo gbe mu. Oluwa. Ani ma jo gbe mu. Oluwa o baba fi po toko ja ji o fa ani ma mo pe fun oluwa e ma ni communication toko ja ji o fa igba de mo ta za ti ramonia gbogbo ona to ti di ti baba ba be se o awon lo tan pe un pe ta la la run mi ona to ti wa si lodun 99 toko ja o ko de ni ti mo E ma jo sadio Dani ma fo pe mu Oluwa Dani ma fo pe mu O ma ja ji o Saburi O je tadu ye o Wa je lorun to ba
pẹ̀lú dẹ́ra nínú ìrọ̀rùn yìí bọ́ra aláfíà atayọ̀wé sẹ́bọ̀ ẹ̀ lágbára lọ. Onífẹ́ ìdágbére báyìí ajani sábùrì mi akórèdé oṣooṣù dáàrin àlàáfíà ojúbọ́ra bàbá ìbẹ́ tọ́jà ní ìwọ̀gbẹ̀ ìyọ̀ kọ̀pẹ́ èmi ní gẹ̀ẹ́sẹ̀ kí wọ́n tún yọmọ ìyọ̀ wa ẹ̀yọ́ pọ̀pọ̀ ọ̀dọ́dọ́ ọ̀tọ́. Adúpẹ́ tí a rí ànúgbà Adúpẹ́ a rí ànúgbà torí kò ṣe gbọ́gbẹ́ ènìyàn lórí ànúgbà bíi tiwa. Ó ní mo dúpẹ́ tí mo rí ànúgbà mo dúpẹ́ tí mo rí ànúgbà torí kò ṣe gbọ́gbẹ́ ènìyàn lórí ànúgbà. Adúpẹ́ a rí ànúgbà àwọn adúpẹ́ a rí ànúgbà torí kò ṣe gbogbo ènìyàn lórí ànúgbà dànù. Ó ní mo dúpẹ́ tí mo rí ànúgbà ẹ̀ṣọ́ wọn lọ ẹ̀ mọ̀ ṣe àwọn bàbá kọ́ ọ̀dọ̀ náà torí kò ṣe gbogbo ènìyàn lórí ànúgbà. Ẹ̀fà nù wá mi rí ẹ ti bukún sọ́dọ̀ mi lọ ìwé gbogbo ògbórí ẹ tí wọ́n wá sọ́dọ̀ mi lọ. Mo wá ìwà pẹ̀lú ṣòro mi má má jẹ́ kí padà sílé pẹ̀lú ṣòro mi. Ẹ̀fà nù wá mi rí ẹ ti bukún sọ́dọ̀ mi lọ ìwé gbogbo ògbórí ẹ tí wọ́n wá sọ́dọ̀ mi lọ. Ẹ kò kálẹ̀ o bàbá kábíyèsí o bàbá Túndé olùwò máa kọ́ kí báàmí ẹkú kálẹ̀ níbẹ̀ ẹ and something ọba tó fà ọba tó ansan ọba tó tọ ìtọ́lẹ́sọba ẹkú kálẹ̀ níbẹ̀ ẹ wọ́n ṣe bàbá Túndé ìṣòyà máa kẹ́sì mi olùwò gbogbo máa kọ́ kí báàmí ẹkú kálẹ̀ wò forí adóṣeré mi ò yá ju okun nílẹ̀ àpáńká bàbá Túndé olùwò gbogbo máa kọ́ kí báàmí ẹkú kálẹ̀ ńlá abiola àpáńká wà sí kéyàn. Sáwé ṣe o olùgbà ṣe olùgbà ṣe ríà ríà là o olùgbà ìyáníwé ṣe ọgbọ́n ayé tí máa má yọ olùgbà ṣe olùgbà ṣe. Sàbúrì ló pé pàṣẹ. Ọ̀gá ṣíde dúkọ̀ mú tàyè. Ọ̀pọ̀ àbọ̀ lọ́rẹ́. Bàbá Sími. Ọ̀gá ẹwà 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 gbogbo abúlé ẹgbà o. Pèsè o. Ẹgbẹ́ ìjọ ọ̀tọ̀rin ti o. Ìyẹn táwọ́táwọ́. Ẹ tọ́jú ọ̀túnba PA. Lọ́bọ̀sẹ̀ wẹ̀sẹ̀ o olùgbà ẹ̀ aláṣẹ rí ayé o wẹ̀sẹ̀ ẹni ló dára o wẹ̀sẹ̀ ilé wá sí omi ọkọ̀ etí bèbí o. Ọkọ̀ etí bèbí bèbí ìwé ọ̀tá láti wẹ̀ ẹ̀sẹ̀ yóṣẹ́ rí à rí àláwà. Àwa tún ní yánà ẹni bá fẹ́ rí à ẹni bá fẹ́ rí rí à àgọ́gọ́ rí yánà ìyẹn ní rí yánà ọlọ́bàbá rí yánà yàwá làbíà aláṣẹ rí à entertainment aláṣẹ rí à stores aláṣẹ rí à logistics aláṣẹ rí à entertainment ẹni bá fẹ́ rí rí à àgọ́gọ́ rí àwa ànà àwa ànà rẹ ó làbàgàbà sí à mo dúró tán 99 etí títí kúnlẹ̀ làbáńká ìgbọ́ nǹkan kan kúnlẹ̀ làbáńká yàtọ̀ sí rí à ó ṣe wá sí o ní fún àtàyè olùgbà ẹ ti jẹ́ fún àtàyè ààbùdú àti omi ọkọ̀ ayé ti máa wà 100 mo dúró tán 99 fps etí títí ìgbọ́ nǹkan kan làbí ojú bá yàtọ̀ sí rí à ó abúdí wà á sí omi ọkọ̀ rẹ̀ ní iye túnde ọlọ́bàá bá rí yàtọ̀ àmì ẹ̀wà làbí ọlọ́bàá ká okòó kalẹ̀
yeah, la bi o kon yeah, awon to ba ejo to ba eje o yo bala ba je mo ni eke alubarika Don't buy it, don't buy it, yeah. Uria, Papa, you got a bad job for one. Alaji calling Tiaila, Kebe Kebe, General, Daddy Mala Biajiwa, Ria Entertainment, Omaje Show, Ria for General Ayla calling Tiaila, Kebe Kebe, Awana Mubata, Wano Muji Yala Biajiwa, Beba Delia Banki Baba, La Biobo, Brighter, Ba Wasio Kone. Olo bae sa ko sa ye ninu aye iwo lo ma ja faye ninu aye aye ma lo le wonu aye a ko sa ye ninu aye iwo lo ma ja faye ninu aye aye ma lo le wonu aye Saye, inu aye, yahu soja, yahu soja. Wagba, sholo fe lo si jikawa. O fe lo bawshi, o fe lo kanu. Wagba, ma wori, yahu soja. O fe lo nasarawa. Wagba, saye, inu aye, walo ma jafaye. Inu aye, aye ma lo liye. Kono aye o ko saye ninu aye iwo lo ma ja faye ninu aye ninu aye aye ma lo le kono aye e la ke face 1 face 2 face 3 sara loju olose ijoko amole ko saye ninu aye iwo lo ma ja faye ninu aye o aye ma lo le Wono aye la so ko saye ninu aye ninu aye iwo lo ma ja faye ninu aye ninu aye so aye ma lo le wono aye ah baraka no bi to de o There is Santana, Fadiwi, Benabu, Benabu, there is Santiago, Arewa, Nobi Tode, Jibala Baswa, Nawati Benoke Basome, you say there is Santana, Nobi Tode, Adi Adi Benabu, Nobi Tode, Atayana Luma, Nobi Tode, Otola, Odinuguya, Ore mi afis o ja kan toy ola ba ta wa bi ba baba ta bi ba o to na afis kai ba nsi nsi ba zo pa o do lo gbe a o do ni gun ya everybody lo mo ola lo mo ta ti tanu mori do mara e gba ro du ya re santana ai woro buri ja ti mo gba do o ya jo mo ise ti mo gba do ola bi sas ori ala bi ba su ba selese ayi wo de ma kola eji je o agbado lo mi ninu gba ye a pe cash abo mi bo so lo ma o ja plan eyan eh je mi ba si wa ni awo kan je ja le mi je e wa ti ri mi ara
mi ma si wa toro mo o la bi sas be di nigeria shale mi ah wa bu abo lo o la bi sas be di nigeria shala wa o prime cardi o la bo lo lo ala je prime cardi 60 by 1 million show hotel ya director yo kan rose oko to nbo ba tojo ka wa alonle alonle ni uru di yo ka wa oka wa alonle mi ni uru ala yo ki jade sha ojo to ba jade la ba ga ba si e ti pope alonle mi ni uru ma se oka iba o se o se mo ki wa o olaide ku kare wo se olohun wa olaide aburo ba se o re laide olohun wa o se aya olohun wa olaide mi pretty baby elere ele lomo eun la ba ga ya o ti rashida aya kore de mi mo fi rashida o e gbadu ke ni roda be fe o olaide olohun wa tanu ogbe yo oyinwa la so laide be yo se wo ala bi mo ra ga ta won ke o No bi je tanu mo down down si mai ise ojo mi no be sere sere mo mu la kankan dun le se nduse fun mi tori bi ise fun ko ya boro mo bo sojo awa mi ni no be sere no be sere no be sere sere o no bi se no bi se no bi se ise o se no bi se no bi sere sere ọgọ́tí ẹ̀rọ ajibọ́ ọlọ́bà ẹ̀sọ́ Captain Cash Canadian citizen ilu Canada lo gbe o je wa inde e ma gireji alias Captain Cash Captain Cash oni Canada momo gidi omo re bi costa do seun opa ya usoja o be lo si jigawa iwo o be lo face awon bogwara badu o be lo na sarawa ya usoja o be lo ba usila ba kala bi o kilode gogo badu awo ya mi sad awo eku dayo cso f irs awo to koko eyo to koko ma yin pa ora mo ni eyo iku mi re mo mo se ya usoja o se o no mo jikawa wo o fe lo yola kun le baso gbadu ma sia ya usoja o se wa awon mo re bi constant won duro tan ainde ma je so to wa ninu mi kun le la ba kala bi kun o mo Captain Cash, Omo, you my lover. Awele, oni le la ni banana. So bade banana island. Ile Captain Cash, o yori kokoroni. Ajiba,
ọmọ tó jẹ tọ́túndé nǹkan mọ́lẹ̀ kò fi gbogbo ọwọ́ mẹ́wẹ̀ẹ́ wa jẹun àyíndé ní ọwọ́ èèyàn ṣẹlẹ̀ jẹ o àti káyọ̀ jọ wọ́n ṣe o. Wòmí o kejì wòmí o máa sọ pé orí mi wòmí o. Wòmí o yàwù sójà wòmí o máa sọ pé orí mi wòmí o. Wòmí tún mi o. Yá gbé mi dèjì. Captain Cash omi o. Captain Cash omi o. Ìlú Canada ló ń gbé o. Omi o. Àwọn ìyàwó sójà. Ẹni omi o. Má sọ pé orí mi omi o. Omi tún mi o. Ẹ kí káàsì mi. Bá tọ́jú àṣàkárì dáadáa. Ẹ kí àlìyá o. Tọ́jú àlìyá o. Sọ́kó jẹ́sọ̀ nẹ́rì. Nọ́mbà tù wọ́n ṣe. Ọmọ ẹlẹ́rù. Ìṣàn tí jẹ́ sọ́rẹ́. Ẹyẹ ọmọ ọjọ́ ta. Ògùn pápá. Tọ́ba lówó wọ́ká ló. Ọmọ èyí gbádẹ́rọ́. Tọ́ba náwó wọ́ká ló. Àrẹ̀mọ́ APCT ń ṣojọ́. Ọmọ ẹlẹ́rù. Sísí bá wa mí ní ẹ̀ kó ṣe ń ṣe. Títà sórí ẹni rẹ̀. Alábí akẹ́wà ìjẹ́. Ṣòtọ́jú akẹ́jù. Àwọn ọmọ ẹlẹ́rù. Kàfíkàṣ àlàyé ọlọ́rọ̀. Ìṣàn tí jẹ́ sọ́nà ẹ̀rọ ìmọ̀ṣẹ́. Tọ́ba ló ìwọ kan ló. Tọ́ba ló ìwọ kan ló. Tọ́ba kọ́lé ìwọ kan kọ́lé. Kúnlé làbá ìka yìí wá. Kúnlé làbá ìka. Dádì àlìyá. Tọ́ba olùbàdàn bá oníkà. Ó ẹgbẹ́ ìbáraẹni tó ń ṣe ya. Ó ẹgbẹ́ ìbáraẹni tó ń ṣe ya. Ẹni tó ń ṣe òògùn. Túraki. Olùbàdàn bá oníkà. Ó mẹ́gbẹ́ ẹ̀wá ẹni yóò ṣe o. Èèyàn rẹ̀. Ó mẹ́gbẹ́ ẹ̀wá ẹni tó ń ṣe ya. Ẹni yóò ṣe o wa. Wọ́n ní aṣọ ńlá kọ́ máa lèèyàn ńlá. Ìjọ ti jó sábò. Aṣọ ńlá kọ́ máa lèèyàn ńlá. Ó pa ẹ̀ pọ̀. Kọ́ máa lèèyàn ńlá. Ilẹ̀ bá a lò láwọn tó ṣùpá sáìdẹ̀ ìyá kúrẹ́gbẹ́. Efura tó jẹ́ ká smẹ́lẹ̀. Ìyẹn bẹ díò gàrí àti òjò. Tẹ́lẹ̀sà tọ́lá àmórí ẹ. Santiago Bernabéu. Ìyẹn bá a sọ olè Santiago Bernabéu. Ogoro kalẹ̀ turaki. Abàláyé pátápátá. Tá a bá ti rí ẹpẹ́rẹ́. Àwọn ọ̀pá ti yó lábá kalẹ̀ àbí okunrin. Oúnjẹ turaki. Tọ́ ilé. Ẹ káwọ́ sókè fún ẹjẹ́ ẹsẹ̀ mọ́lẹ̀ fún turaki. Olúwayé òṣàwọ̀. Owó ọ̀gbìn tá a bá ti rí turaki. Àpótí kú. Nígbà tí rí ẹ lágbo túraki inú mi á dùn. Ara mi á yá gágá. Akẹ́jú like this. Ìyá tún. Ojú lè di bọ́sẹ̀. Túraki tí bá ti rí ẹ lágbo. Inú mi á dùn á. Ara mi á yá gágá. Mo mọ̀ pé tábò tí mi bá ṣì ẹ̀ ti. Mo mọ̀ pé tó bá dé o, omi ìdára sí. Túraki mo mọ̀ pé tó bá dé o, omi ìdára sí ni o. Mo mọ̀ pé tó bá dé o, omi ìdára sí. Ayo ti gbà pé pàṣẹ olórin, pàṣẹ olórin Fuji, pàṣẹ olórin Ṣàṣẹ, bàbá ọ̀rẹ́ business man, tó lọ ń já kiri, tó fẹ́ tayọ̀ olókun, tó fẹ́ tayọ̀ rìn fọ́lọ́sà, ìyẹn bà tún dì lọ́láwọ̀. Èèyàn mi máa sọ méjì lọ́rọ̀. Ọmọ alẹ́ ń bọ́ yẹ. Kò
kò sí ti ṣàkí tuntun ẹgbẹ́ wọn ò mọ nkì. Iṣẹ́ olúwa kò ṣe tó. Iṣẹ́ olúwa kò ṣe tó. Ọdí kò ṣe tó. Orí ti ṣàkí tuntun ẹgbẹ́ wọn ò mọ nkì. Iṣẹ́ olúwa kò ṣe tó. Iṣẹ́ olúwa kò ṣe tó. A kò ṣe tó. Kan tó ṣeré jẹ́ àgbàlagbà. Orúkọ ọmọdé ẹ̀wọ̀n ní ìtọ́fẹ́ èèyàn kankan. Èmi ló yẹ mi sábà súnmọ́ o. Ọmọ pẹ́pẹ́ ẹ̀wọ̀n ò ṣe pàrọ̀pọ̀. Ó ṣe jàgàdàgà lọ. Àwọn alọ́lá wọn tẹ́wọ́ jó. Àwọn òjò lè yẹ bá jí. Olùmẹ́kọ́ kí. Àwọn ọlọ́lá. Ọmọ má sọ bẹ́ẹ̀ mọ̀, ọmọ yẹ ní àwa gangan ò lè bá. Èyí tó dẹ̀ tún mú nílẹ̀ o, elúwẹ̀ ò lè tó. Èyí tó dẹ̀ tún kù nílẹ̀ o, onílẹ̀ ò lè tó. Ola bí SARS, ìbọ́lá máa yá lọ, lọ, lọ. Bàyá. Sẹ́kẹ́. Ọmọ lé. Bárakẹ́ máa yá bọ. Bàyá. Gbogbo èké àdúgbò onítúkútú. Ṣé kò bẹ́ẹ̀ ni ìwà wà ní orí sọ́dún sọ́dún. Gbọ́n ni màá ní ná. Lẹ́gbẹ̀ẹ́ tí. Máa fi lọ mí ń dà sí. Àbójúbù lẹ́gbẹ̀ẹ́ tí. Àwọn etí ọba nílé. Etí ọba ló. Àwọn etí ọba ní o. Etí ọba ló. Ọbẹ̀ ni ọ̀nà pé bẹ́ẹ̀ jí ń bọ́ra o. Olọ́mẹ̀ ni ọ̀nà pé bẹ́ẹ̀ bàákà. Ọmẹ̀ ni ọ̀nà pé bẹ́ẹ̀ bàákà. Olọ́mẹ̀ ni ọ̀nà pé bẹ́ẹ̀ bàákà. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀gbà iye òwò dúdú ni kò ṣe é mọ̀. Tuntun lélẹ́ ìyàtọ̀ ọ̀rọ̀ Mr. Kúnlé o. Àdìgbò yàtọ̀ ó kọ̀ jẹ́ ẹrù kékeré. Àgbọ̀ kò sọ̀rọ̀ máa ń lò yẹ. Olómele olúṣẹ̀kẹ̀rẹ̀ olúṣẹ̀kẹ̀rẹ̀ olómele àwáwá. Wàá gbà kára wàá gbádùn dúró pásó. Sọmọdé fi mọ̀ yan dáadáa. Wàá gbà kára gbádùn dúró alábí. Sọmọdé fi mọ̀ yan dáadáa. Tùgbà tó make sense ló pásó. Àlùjọ tí ó kọ́ mọ̀ ọ̀nà bí. Orin tó make sense ló pásó. Láwọn tèmi bí fẹ́ràn mi làwọn èmi ń gbà tè mú ẹsẹ̀ òkun lo. Wọ́n fẹ́ràn bàṣọ ọ̀fẹ́ mi. Èmi kan wọ́n gbà mí. Ọ̀rọ̀ tó fẹ́ mi. Akẹ́jù ó kó mi. Wọ́n fẹ́ mi. Èmi kan gbádùn àwọn ọmọ tó fẹ́ mi. Wọ́n fẹ́ràn ọba àṣọ. Wọ́n fẹ́ mi. Èmi kan gbádùn àwọn ọmọ tó fẹ́ mi. Ìtọ́nijọ́ ó ṣàbúrí mi ajá ni.
ajani ado mi sabuni ya sabore mi mo so wa jani o je wa jani ni o kare sabore ya la be kon sabore swaso o je be ti ma gba owo po olomi titi sabore swaso I go and tell you that you're my Jania. I go and be Zaki Natu. He left my body better. I love you, Basilio. Saburi, me bank, I can't. I know if you go. I want my love, I go be Jaju. Everybody, I'm not Jenny school. I'm not Jenny school. I'm not Jenny school. Only go for my cocky, he's doing my jesting. Baby, Baba today. So let's king. Oba don't catch you. That don't catch you like my patian. Only my cocky, Johnny, won't play him on you. Or I mean, Jaw. I didn't mean Jaw. I mean Jaw. To my pen in my wife. Don't beat me to my pen in my wife. Ti afere re fun mi o dede ja o to pe o dede ja o yo ni sa ju pe lo ha dede ja o to pe o dede ja o Jesu la e mo na mi e gbon sa buri mi o seun oni mi o ni sa ju pe dede ja o Oto pe o ni monla o monlara Dallas isa sa e wala ga ba monlara o e wala gura ni monla o e wala ga ba monla gbo ya gbogbo eyan ti a ba se ke won la ka ba e won la ka ba won la o e won la kura ni won mi la gbogbo eyan ti mo ba se e won la ka ba o Dallas oba to ga ju la ba olu gbogbo ma gogi e da gbo e gbadu mi alawa e da Dagbo egba gba mi Oluwa o gogo gba ti mo ba pe yen dagbo egba dura mi Oluwa Alawa dagbo egba dura mi Oluwa gogo gba ti mo ba pe yen dagbo egba dura mi Ola baba du jo bi ni London Charles Kabiyesi baba today Olu gogo ma gogi I buy page you London me show. Aya. I love you with some more you want. You shall look at me, Debbie. I'm all out there, Joe. Oh, Joe, yeah, yeah, Aya. I'm all out there, Joe. Yeah, oh, Joe, yeah, yeah, Baji. What about Joe Bubuka? Laye bi adewe atalagba
dono wa do atara pa o oluma ko aye bi atewe atara pa olos ori alala bi gugu ore ti baba e ka bo si ile agbara pa se to soro e la ke sara oluma ko ti baba lo ni e ka bo si ile agbara pa se to wọ́n náà wọ́n máa ń gbọ́ tán sọ bẹ́ẹ̀ pé paṣọ wọ́n ní mo lẹ́rùkú bó ní disciples wọ́n ní ṣe lóòótọ́ ni ó ní yes àwọn tèmi yá pagan wọ́n á jóore bàbá pé ẹ bá sọ báwọn lọ́tẹ̀ pé tọ́bá rí mi kán yé máa ń ṣọ̀tẹ̀ kó apá wọ́n ní mo kárí ṣọ́dá sókè mo kápá ọ̀gáàlá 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 ọ̀gáàlá. Ogala, boss, ogala, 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 boss. Poleski, Olu Makoti, is my majesty, Babatu. Oshé, Oshé, Moke, Anokwe, Eka. Mugu Sofya, Jawa, Jawa Mopo, Aho. Lele, Nikon, Pusi, Opo, Opo. Ta ló sọ pé kó pọ̀ ogun lé láàbàká láàbẹ̀ jí àmọ́ ẹ tí máa ló ti pọ̀ ọ̀pọ̀pọ̀ ẹjọ́ bá lẹ̀ dẹ́dẹ́dẹ́. Dàbí ìwọ ọmọ yìí ọlọ́run máa jẹ́ òpá wọn sọ̀fì ọlọ́kùn wa. Ànkẹ́ yóò mọ̀ ṣe. Ó ti pẹ́ àwọn sábò. Ẹ bá tọ́jú ṣe òṣèré Dógún. Àna Gbẹ̀ngà Olúwaye bàbá méjì yóò mọ̀ ṣe o. Bùsà òṣèlè díkan púùsì. Ilé ọmọ bùsà yọ. Ẹlànkẹ́ mi ná. Ilé ẹlànkẹ́. Sọfíà ẹlànkẹ ìyára ìbíkí ìbọra ọwọn ó pé ọwọn ó pé pérépé sọfíà ẹlànkẹ oṣù ẹlànkẹ ẹkọ lè ní gan ògbógi àwòdì sọdálà àwòdòdókù sọdálà ẹlànkẹ ìmọṣẹ. Lẹ́wọ́ àbíkì ẹ̀yìn ọ̀hún mi sá ní ìmúgbẹ́. Alábìlẹ̀ àbáka òun làbí sars mọ́ kí ẹ ńlẹ́ o. Sàkárì ó jẹ́lẹ̀ ní ká ọ̀hún mi àwọn ọ̀hún sá. Àwọn taníkì bèbí àlọ́ lẹ́bàá àwọn ọ̀lẹ́ ọ̀gá sọ̀fí ẹ̀làǹkè àwọn bá a sí o ẹ̀làǹkè o ilé òní kì í ẹ̀ àwọn òbúsì. Àwọn tí wù mí. Oyè lè ní Musa ọ̀hẹ́. Àwọn níkì. Oyè níkì. Front and back. Front and back. O ní ẹlẹ́ mi jí ọ. Àwọn oyè Túndé. Wọ́n kí yọ ẹ̀rọ lọ́wọ́. Àwọn oyè Túndé náà kò mí ilẹ̀ àníkì mo ṣe. Ẹ̀jẹ̀ ti wù mí ni wọ́n pè mí àwọn sáyà òyìnbó front and back. Àwọn ìyẹ́jọ́. Bírẹ́dì wà ẹ̀wà wà. Ìlọ ìbùsáyà ọ̀ṣọ́. Èèyàn ta ni kí bébí ọmọ ọ̀ṣọ́. Ẹ̀jẹ̀ yẹn tún dé ní àgọ́ mi àwọn ti wù mí lẹ́rìn-ín.
awon mo ton so la ba ka la bene bo alo le ka ogere to koko eni adi ki buruko bo ba dola bi ayo se ri niki ogere to koko eni Baby, I am so needy. Oh, now it's on Sunday. Lewa, Nikki. Lewa, Mimi, baby. Ain't you pussy, your car? Lewa. I don't know who didn't know. Okay, I'm talking to you now. I'm going to talk to you. Okay, we're talking to the Jimmy. And quand on va dire le père, on dit ça les niens. Allô, les noroutines, je m'en gare. En gare, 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 Oga gbogbo iko yi o samo na won agbori si ko si begbe ko le we gele o tebi to ma de fi la okun le la ba ka la bi etenu ba o le to gbe na ti ka egun pale mo prime garden hotel ati gba lori radio dope notica ni prime card hotel ni eniju eyin ti ju eyin ti dope notica eyin omo baba soja eyin to mo baba soja ba sia omo iya e okunle la pata eku pale won lodo wo la bi sas prime card hotel dope notica ni akorin fun wa ko saye ninu ayo apase oga nla ko saye ninu ayo wa lo ma ja faye ninu ayo kae ma lo 16th of August Friday ko saye ninu ayo 16th of August ojo Friday aye ma lo le ninu ayo Ipolo ode sanwo fun. Eyin le lo te, eyin le ma sanwo e. Ede ti san tele tele. Eje ma san. Prime Garden Hotel. On the 16th of August. Ojo Friday to bo. Ajua. Tope na tika. The Prime Garden Hotel. Iyen ni ju. Ijo ta road iyen ni jola baika la bi lojo lo bi ja gbe ido ijoba ojo oga wa ojo alole ojo alayo ki jade ojo omo to ba jade ojo
alayo ki jade amo to ma jade o ni sele ni ado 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 ali baba ojo ado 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 eyan wa sala alayo ki jade jade sofia ado je wa mo nbo ado jade sofia ado obirin to won le ado o wa gbogboro pe jade sofia ado oka lole alayo ki jade ado amo to ba jade ado o bi sele ni e ado ta ba do tu be so pani go won se se go won se eyin te ko ba so e sha o alole olole be ba so o de sha o o je tu aki alaye bamba ile to akiri wo go yo ka mo jo traki alo le nuru din ni oga e fura o o ade o se o o jo traki wa ti ti se traki nu o go won ti se o traki o se o nuru din ni mo kolo bebe to de wale eya sofia ela mojo o la bi je bebe o je bebe ibi to ti bala usa to ti be debe alele eja mo Ewo la bi se tutu o se tutu Prime Daddy Ote eni ti e mo eni kan wa wo o se tutu a to ti se festu lawa lawa ani la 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 won sade o wo la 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 won o ni jo akan ros oibo la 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 won o la bi o ni wo la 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 won o ni jo Bola jade Kasi ojo Oni shot cast lawa Shade kasi o Shot cast lawa Tojebe to Ade ale bebe to mo go Ode bala jade kasi we Ajandi jade Obirin Sofia mojo Obirin Sofia bala jade Sakari Aluba O jade wale Bebe to mi a hotel anke Zafia Ile za puri o ki a kore de Oko kwe mi se ki na to Mama veta sa boy swaso Ala je basilio Sakari O won o kwe kwele kwele Ekele sande E akun lele a bakala vyo jewa Ipa di te yo geri a ekwe waka wakori Oya kesiro Ejuni akesiro Iba ti de yo ni a epe wa ka wa korin E o mi Ejuni akes Awon lo follow ma binu ologo Ade wale bebe to O wa rin wale Amo wa rin wa o ka de ri ba ti se Yan ko se ju masu ma won da lo igba to be laye Yasin ah
ale aleluya basketball ale aleluya america ale aleluya oju o wale ale aleluya basketball ale aleluya oju o wale ale aleluya amo oruko ale aleluya ko ni ago ni baba won ale Fi ajo mo ku orun a ale ale America lo kuku pe ale ale America lo ti gba basketball ale basketball a lo mo yan o je sa lo lo abure to ladi meji ola di meji ta lo ni won pe yo mo ale ale loko ale aleluya ya loko o ya loko basketball a Aburo ladi meji Italo lo bo wa basketball o wa si le odun o lo lo be America o wa sokuni lo ti pa o o lo be ojo Saturday o lo be e fun alaye o wa le o wa sokuni oku baba o lo be Aburo wo le mo ra ba o Aburo je be o lo be le kon sale ri en le o we pa o lo be Aburo se gan o lo be Abubi ebe ibile shaleri en ibile da o lo be yen ko sado oluwa o jo de ni o lo be ko sado oluwa o lo lo be yen lele lele o lo be e wo ka te cash lo basketballer o lo be alaye mi shani ka te cash o lo be yen Abuebe bawo la bo sa do luwa ipile esewa o kan roda ni dupe jiwa ijebu na tin bo ona ti wa bi ola di meji ta lo abuebe li papa ye isaka o lo mo le fuka Basketball a rien qui le cause mon cher Le con I want to bow at you to bow at you What do you got about you I want to bow at you to bow at you You got about you for me Hello dude Akata Jessica Ya we so jack Jesse, Jesse baby, Jesse baby, Jessica, make up for Celia Carapa Circle, Sara. I got that Jessica, Jesse baby, American Tikiwa, I will let you go, go, go. Oje jagabani Awon le yo pa kankan Jesse baby Ola di meji ta lo Jagabani awon ten yo Ile loko basketball A ma rira lefo E toju obodo paso Jesse baby le basketball ele olokoso america lo pe america lo ti de o wa sokuni ojo saturday
àwọn alábà akọrin fún làbágàbà sílẹ̀ fún àlàyé ní sátọ́dé tó ń bọ̀ ọmọ òṣè lókọ́ ilẹ̀ òkè yọ ẹ̀yìn ọ̀sọ́ òfin ọ̀ àwọn jaga bani ọ̀ṣẹ́ ilẹ̀ jaga bani èèyàn tẹ̀yìn ọ̀ṣẹ́ wọn mọ́ rárá. Sabo Iswazo, Sabo, Ajani, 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 Akode, Sabo, Lope Paso, Sabo Iswazo, Sabo Iswazo, Okode mi tope, Okope mi ope mi ope mi saki natu, Ope mi lonje ki jete mi tope ho. Sẹ́kínà ó ilé bàbá yìí bẹ́ta ọkọ̀ sẹ́kínà tó yọ pé mi. Ọkọ̀ pé mi sẹ́kínà tó mi sàbó wọn pé mo ṣeun. Alájẹ Basilé o, ó wọ́n ó pé pérépéré jagabani ẹ̀yìn o, ó wọ́n ó pé pérépéré. Paule Amudaiko from Chento Fema from Pento Deo shake my soul the glory of this grace of grace shake my soul the glory of me. Okay.
ibede. Oro agbaje nina. Owe ni ba wa yubu e gore de saburi e ba lo torun wa sose e ma gbenu si mai. Ire ege agidigo. Agori ori ansa ti ni baro. E ma salaye ayaba dasi o. O te ba be mi wa yubu e gbenu si e gbenu si e gbenu si na gogo. Agidigo e ma bo bo bo. Agore de sabu wo ko lo pa o o ta lo pa. Awo loro o damo o de mo ko le bi no ila ya la ora bi mo le la ba ka ba sa ajani ajani ado ehin ta le wa e ba le a o mo pe o le ba agbo e de sauri awon ton le o e de ko ba le o ati mo pe o le ba o ọlọ́run ló gúngún dá ẹ o sàbò kò ní fi ẹsẹ̀ ẹ o ọgọ́sẹ̀ kíná kò pé múndì ẹ tọ́délé bọ̀ ọ̀sẹ̀ yẹn súnmọ́ mi ẹ ó gbọ́dọ̀ sẹ́kì náà tó òròbóyè gbé aláya nílé tó mọ́tò. Mọ̀tá ẹlẹ́pùtì ààrẹ tọ́délé wà sẹ́yìn ẹ̀sùn lórí. Ẹ gbọ́ ọ̀sẹ̀ kì í náà tù òbòyè dá aláya nílé tó ọ̀pẹ́ ẹ̀mí. Ó kú yọ bá. Ó ṣe bẹ̀rẹ̀ ọ̀gá. Ó ń wá lè fọ́tọ̀. Ó ṣe bẹ̀rẹ̀ ọ̀gá. Àwọn ẹbí ọ̀pá. Ó jẹ́ ẹjú sí wa. Àwọn alábàáníyàn kọ. Olùdájú sí wọn. Obìnrin tó bá gbé ìmọ́tòdè. Wọ́n máa ṣàdúrà fún ẹ̀rọ ọ̀fẹ́ yìí. Ọ̀dọ̀ níyàwó agbọ́mọdé tí. Ọ̀dọ̀ níyàwó agbọ́mọdé nù. Bàbá ni wọ́n bá. Bẹ́ẹ̀ bí ìmájọ́ ká ló tó ń bọ̀ wọ́n gbọ́. Ṣé kí yóò jẹ́ lẹ́yà o? Ṣé kí wọ́n máa ṣàdúrà fún ẹ̀rọ yìí? Ṣé kí Oh, badoro kuwa. Ìyá àbẹ̀ta ẹ̀mí àjọ ọ̀rọ̀ ìgbàlódé ẹ̀mí ìbàjọ́. Ìyá àbẹ̀ta ẹ̀mí àjọ ọ̀rọ̀ ọ̀pẹ́ ẹ̀mí ṣẹ̀kíná ayàkóre ní sàbúrí ayàtàjà ní sàbúrí ẹ̀mí olùwàdá ẹ̀wọ̀n bàbá olóyèrà sọ fí ọ́ sàbúrí mi. Ọ̀dọ̀ ẹ̀jẹ̀ kí ní iná, ọ̀dọ̀pẹ́ ẹ̀mí ẹ̀ kí iná tó. Ìyá ẹ̀fẹ́ ta, ìyàwó lóríire àsìkò ẹ̀, ẹsẹ̀ ẹ̀. Ó bá aláàmú nílé wa, òkú ní àkọ́rẹ́ léṣe ni àsìkò ẹ̀. Sàmúrì tún pé rí, ẹjú wọn là ń kúnlẹ̀ láà bá ká. Ọ̀dọ̀ ẹ̀jẹ̀ kí iná, sàbò, ó rọrùn mi ni. Òní bá ń pa. Sabo ọ̀rọ̀rùn mi ni orí máa ń pa. Ọ̀dọ́sẹ̀ tí ọ̀rọ̀rùn mi ni ọjì orí máa ń pa.
Akasaki, Oraumina, Oribaba. Sabo, this was a Oyagomania. Oh, Tango, the Bola, Sabo, this was a Basilio, Oraumina, Oribaba.
Ah,